lọ́wọ́ ikú ọ̀rẹ́ mi òtítọ́ ó fi kẹ̀kẹ́ ògùn ayé mi jóná olùgbèjà mi ni kò sẹ́ni tó lè ṣe ó wá fi wọ́n kábíyèsí rẹ̀ mojúbà mo forí balẹ̀ fọ́ba ìwọ ni ológo jùlọ. Ìyẹlé rẹ̀ ọba tó fẹ́. Ìyẹlé rẹ̀ bàbá. Bóyá ọba tó fẹ́. Ọlọ́run tó gbórí àtàgbàṣe. Sí rẹ̀ o. Ó pàṣẹ ìrọ̀rùn fún ayé mi ó ṣe. Ìyẹ ọba tó fẹ́. Bóyá ọba tó fẹ́. Kábíyèsí rẹ̀ òwe. Ó fọ́ gbogbo ilẹ̀kùn yìí dẹ́, àbáwọlé sí ògo mi. Ó jó gbogbo jàǹkárì wọn, ẹ̀mí òdì wọ́n tẹríba. Òkúta tí àwọn ọmọlé kọ́ wá di pàtàkì igun ayé. Ọwọ́ àánú rẹ̀ tó fi gbà mí ó ga, mo ṣe bá fẹ́ lẹ́yìn ju ìfẹ́ o. Ìyẹlé rẹ̀ ọba tó fẹ́ mi. Mo pé ọba bàbá. Bóyá ọba tó fẹ́. Ara tó fayé mi dá. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàkì àgbẹ̀ ọ̀gá fúri ọ̀fẹ́ yìí, àyàn ológo fún àánú tá a fún wa lẹ́ẹ̀kan sí i. Láti tọ̀ ìwọ Jésù wá, láti wá bá ìwọ Ọlọ́run alààyè. Ẹ̀mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ tó pọ̀ ní pàtàkì gbára ìwọ la tọ̀ wá láàkókò yìí, ìwọ la gbójú wa sókè sí. Ẹ̀mọ́ lórúkọ Jésù Olúwa nawọ́ agbára rẹ̀. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀ jáde. Olúwa nawọ́ agbára jáde. Olúwa nawọ́ ìṣẹ́gun jáde. Olúwa járe ọ́. Nú ayé wa lónìí, ẹ̀mọ́ járe ọ́. Lórí iṣẹ́ wa lónìí, ẹ̀mọ́ járe ọ́. Lórí ọ̀nà wa lónìí, ẹ̀mọ́ járe ọ́. Olúwa nawọ́ agbára ńlá. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀. Olúwa nawọ́ agbára ńlá. Olúwa nawọ́ ìṣẹ́gun. Járe ọ́ bàbá. Járe ọ́ lórí ayé wa. Járe ọ́ ní gbogbo ọ̀nà wa gbogbo. Olúwa sọ orúkọ rẹ di mímọ̀, sọ iṣẹ́ rẹ di mímọ̀ lónìí. A ó sì gbé ọ̀gá, a ó sì yìn ọ́ lógo. Ní ìparí gbogbo ògo àtọlá yóò sì jẹ́ tiwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa, àmín. Ọmọ Ọlọ́run nú ọkàn rẹ fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbé Jésù gasẹ́. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ lónìí. Bẹ́ẹ̀ ká gbéga fún oore ọ̀fẹ́ èyí tó dájú lórí ayé wa gbogbo. Ọba tí òjòjú ó tì wá. Ọba tí ò jẹ́ káyé kẹ́gàn wa sẹ́. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run gasẹ́. Mo fẹ́ kó yìn. Mo fẹ́ kó yìn tọkàntọkàn. Bẹ́ẹ̀ kó gbé gánà ọkàn rẹ. Bẹ́ẹ̀ kó mọ rírì oore Ọlọ́run yìí fún oore tó ṣe inú ayé rẹ gbogbo. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sí pé Ọlọ́run ó máa ṣeun. Olódùmarè ó máa ṣeun. Ìwọ tó pa mí mọ́ ó ṣeun. Ìwọ tó ń dá mi sí ó máa ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kójú tì ẹ́. Ọba tí ò jẹ́ káyé ṣe ẹ̀yẹ rẹ. Ọba tí ò jẹ́ káyé ṣe kẹ́gàn rẹ sẹ́. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Gbogbo ògo fún sẹ́. Bẹ́ẹ̀ kó fi gbogbo ìyìn fún. Jésù mo yìn ọ́. Alágbára ayé mi mo yìn ọ́. Olùgbàlà mo yìn ọ́. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí ó máa ṣe é. Kábíyèsí ó máa ṣe é. Nípa ìpèsè ni. Nípa ààbò ni. Nípa gbogbo ojú ohun gbogbo fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Dúpẹ́ lọ́wọ́ ojú ohun gbogbo lórí ayé wa.
ó jẹ́ ohun gbogbo lórí ọ̀nà wa gbogbo, ohun gbogbo lóhun gbogbo fún wa, ààbò dájú, oore ọ̀fẹ́ pọ̀ sí ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí òwò ti ẹ̀ṣẹ̀ wa, ọba tí òwò ti wà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwo ṣeun o, onífẹ́ mi ò ṣe, ẹni tó fẹ́ mi ju ohun gbogbo lọ, ẹni tó fẹ́ mi ju ara mi lọ, ó fẹ́ yẹn ju yẹn lọ. Ìgbà míì a máa sọ ètò rẹ̀, a máa sọ ètò tó ní fún wa, ṣùgbọ́n a ní mọ̀ pé ó ní ìfẹ́ wa, ó fẹ́ ohun tó dára fún wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, olùgbà ló máa ṣeun, olùgbà ló máa ṣeun, olùgbà ló máa ṣeun, olùgbà ló máa ṣeun. Mo gbé ọ̀gá sẹ́, ẹni máa Ísírẹ́lì mo yìn ọ́. Mo gbé ọ̀gá sẹ́, ẹni máa Ísírẹ́lì mo gbé ọ̀gá, ẹni máa Ísírẹ́lì mo yìn ọ́. Ẹni tó pọ̀ nígbà tágbára mo yìn ọ́ fún oore rẹ lórí ayé mi. Dúpẹ́ fún àánú rẹ tó pọ̀. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ò bá dúpẹ́ kó o mọ rírì oore Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ò bá mọ rírì Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ sẹ́. Ìwọ tó ń bá mi ṣe ohun gbogbo nínú ohun gbogbo, ìwọ tó jẹ́ aláàbò fún mi, ìwọ tó jẹ́ olùpèsè fún mi, ìwọ tó dá mi sí tilétilé, ìwọ tí ò jẹ́ kí àránsí ayé kó mú ọ, tàbí èdè àbẹ́ ẹ̀fún ayé kó mú ayé rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ewu nígbà gbogbo, ìgbà mi tí èèyàn bá wa mọ́tò, o lè sọ pé bóyá òun wa mọ́tò lọ́dọ̀ sáìdì tiẹ̀, I'm on my lane, I'm on my lane. Ìgbà tó wà nílé ní ẹlòmíì tó wá bẹ́ lòmíì ibi tó wà ńkọ́. Dúpẹ́ lọ́wọ́ ọba tí ò jẹ́, ewu wà níbi gbogbo, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́, Ọlọ́run jẹ́ kí ewu òru tàbí ewu ọ̀sán kó wu ayé rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kí ni èèyàn fi san oore fún Ọlọ́run? Olólùpèsè, olólùdásí, òun ló fún ọ lówó, òun ló fún ọ ní gbogbo tó jẹ́ lónìí. Jésù máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mo gbé ọ̀gá sẹ́, mo yìn ọ́. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run. Ó máa ṣeun bàbá mi àgbà, ó máa ṣeun Ọlọ́run tó pọ̀ ní pátágbára. Jésù jẹ́jẹ́ ìyanu fún mi lọ́nà kọ̀nà. Àpè Jésù lọ́ba, àpè lólùwà, àpè lólùgbàlà. Bẹ́ẹ̀ni lẹ́wọ̀n orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù lájà ìyanu. Jésù ṣẹ́jẹ́ ìyanu fún mi lọ́nà kọ̀nà. Àpè Jésù lọ́ba, àpè lólùwà, àpè lólùgbàlà. Bẹ́ẹ̀ni lẹ́mọ̀ orúkọ tí ń bá pè Jésù.
san fún ọ bàbá mi máa olóore mi ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù mà ṣeun o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù ṣe o ẹni tó tó bẹ́ẹ̀ o ṣe o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olúwo ṣeun mo gbé ọ̀gá sẹ́ ìyanu lórúkọ rẹ ìyanu lórúkọ rẹ ìyanu lórúkọ rẹ ìyanu lórúkọ rẹ bàbá mi ló ṣeun bàbá mi ló ṣeun tẹ́ni ká tó lè ṣe ìyanu lórúkọ rẹ óyá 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 ìyanu lórúkọ rẹ óyá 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 ó ìyanu lórúkọ rẹ ní Jésù ìyanu lórúkọ rẹ ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ́hùn ìyanu lórúkọ rẹ aláàánú mi bàbá mi ló ṣeun bàbá mi ló ṣeun ká tó lè ṣe ìyanu lórúkọ rẹ óyá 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 ìyanu lórúkọ rẹ ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ ìyanu lórúkọ rẹ Jésù ní ìyanu lórúkọ rẹ ìyanu lórúkọ rẹ bàbá mi ló ṣeun bàbá mi ló ṣeun bẹ́ẹ̀ni ká tó lè ṣe ìyanu lórúkọ rẹ yóò ṣe ìyanu lórí ayé rẹ sẹ ìyanu lórúkọ rẹ kábíyèsí ìyanu lórúkọ rẹ óyá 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 ìyanu lórúkọ rẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyanu lórúkọ rẹ bàbá mi ló ṣeun bàbá mi ló ṣeun tẹ́ni kákó lè ṣe ìyanu lórúkọ rẹ lórí ọmọ rẹ ìyanu lórúkọ rẹ nínú àdúrà rẹ lónìí sẹ́ ìyanu lórúkọ rẹ tó fi ìyanu hàn lórí ayé rẹ ìyanu lórúkọ rẹ sọ pẹ̀lú ìgbàgbọ́ sẹ́ ìyanu lórúkọ rẹ yóò ṣe sẹ́ ìyanu lórúkọ rẹ yóò mú ìyanu rẹ dé ìyanu lórúkọ rẹ yóò ṣe ìyanu lórúkọ rẹ yóò lànà fún ọ ìyanu lórúkọ rẹ óyá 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 ìyanu lórúkọ rẹ lórúkọ Jésù ìyanu lórúkọ rẹ gbogbo ekún kẹwọlẹ ìyanu lórúkọ rẹ óyá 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 ó ìyanu lórúkọ rẹ yóò sọ̀rọ̀ rẹ dayọ̀ sẹ́ ìyanu lórúkọ rẹ tọ́ pẹ̀lú ìgbàgbọ́ ìyanu lórúkọ rẹ yóò ṣe ìyanu sẹ́ ìyanu lórúkọ óyá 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 ìyanu lórúkọ rẹ yóò fagbára rẹ ìyanu lórúkọ rẹ yóò ṣílẹ̀ fún ọ ìyanu lórúkọ rẹ olóhùn yóò ṣeṣẹ́ o ìyanu lórúkọ rẹ ó lágbára ṣẹ́ ìyanu lórúkọ rẹ lórí ilé rẹ ìyanu lórúkọ rẹ yóò ṣe ìyanu ṣẹ́ ìyanu lórúkọ rẹ. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ ìyanu fún ọ Ọlọ́run ọba tó jẹ́ ìyanu lórí ayé rẹ sẹ́ lórí ayé àwọn ọmọ rẹ gbogbo Olúwa mo dúpẹ́ fún ìyanu rẹ lórí ayé mi Olúwa mo dúpẹ́ fún ètò rẹ lórí ọ̀nà mi sẹ́ ìwọ tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ
mo gbé ọ̀gá lónìí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run, ẹ̀mí mọ́ta rí bí mo ti ṣẹ̀ sí ọ. Olúwa dárí àṣídé mi gbogbo jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá Olúwa dáríjì. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi sẹ́. Ẹ kò béèrè fún ẹ̀jẹ̀ ńlá tó ṣàn lórí igi àgbélébùú. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, wẹ̀ ọkàn mi, wẹ̀ mí tọkàntọkàn, wẹ̀ mí taratara. Ẹ kò porúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú mi ṣe lónìí. Olúwa tú ọkàn mi ṣe. Olúwa tú èrò mi ṣe. Olúwa tú ìwà mi ṣe. Ẹ kò porúkọ Jésù bí ó wà sẹ́. Olúwa tú mi ṣe lónìí. Ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ kó tú ayé mi ṣe. Ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ kó tú ọ̀nà mi ṣe. Bẹ́ẹ̀ kí ayé mi kó gba àtúnṣe. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. Olúwa tú mi ṣe. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú èrò mi ṣe. Olúwa tú mi ṣe lónìí. Jẹ́ n rí àánú lágbà. Orúkọ Jésù bí tó wà. Olúwa tú mi ṣe. Ẹ̀jẹ̀ rẹ̀ kó fọ ọkàn mi mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó tú mi ṣe. Ẹ̀jẹ̀ rẹ̀ kó sọ mí di ẹni ọ̀tọ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ kó sọ mí di ẹni ọ̀tún. Ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ Ọlọ́run wọnú ọkàn mi. Wọnú ọkàn mi sẹ́. Gba ìjọba. Gbàkóso ìwà mi. Orúkọ Jésù, tú mi bí lónìí. Oúnjẹ yẹn bá ti tẹ àtúbí, èèyàn á di ẹ̀dá tuntun. Mo fẹ́ di ẹ̀dá tuntun. Mo sì fẹ́ di ènìyàn ọ̀tọ̀. Borúkọ Jésù sẹ́. Olúwa, mo fẹ́ di ẹ̀dá tuntun. Mo sì fẹ́ di ènìyàn ọ̀tọ̀. Make me a new person, O God. Borúkọ Jésù, mo fẹ́ di ènìyàn ọ̀tọ̀. Olúwa, sọ mí di ẹ̀dá tuntun. Sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ayakatayabo. Ìwà mi lónìí àti ìṣe mi jó bẹ̀rẹ̀ sí wí ìwọ Ọlọ́run. Borúkọ Jésù dáadáa. Kí ìwà mi àti ìṣe mi, èrò mi, borúkọ Jésù, ìgbésẹ̀ mi gbogbo kó bẹ̀rẹ̀ sí wí ìwọ Ọlọ́run. Olúwa, ṣàtúnṣe lánú mi, ṣàtúnṣe lánú ayé mi. Borúkọ Jésù. Olúwa, ṣàtúnṣe lánú mi. Olúwa, ṣàtúnṣe nú ayé mi. Borúkọ Jésù sẹ́. Olúwa, ṣàtúnṣe lánú mi. Olúwa, ṣàtúnṣe nú ayé mi. Ní orúkọ Jésù, mú mi jẹ́ tiẹ̀. Borúkọ Jésù. Olúwa, sọ mí di tirẹ̀. Borúkọ Jésù dára. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó sọ ayé rẹ di tiẹ̀. Lórúkọ Jésù. Olúwa, sọ mí di tirẹ̀. Borúkọ Jésù dára. Olúwa, sọ mí di tirẹ̀. Ẹ̀mí rẹ jó jọba nú ayé mi. Ẹ̀mí rẹ jó wọnú ọkàn mi wá. Ẹ̀mí rẹ jó tú mi ṣe. Ẹ̀mí rẹ jó jọba nú ayé mi. Ẹ̀mí rẹ jó wọnú ọkàn mi wá. Ẹ̀mí rẹ kó tú mi ṣe. Borúkọ Jésù. Ẹ̀mí rẹ kó jọba nú ayé mi. Ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi wá. Ẹ̀mí rẹ kó tú mi ṣe. Ó yá máa bọ̀ nú ayé mi ṣe. Gbàjọba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo eléyìí kò sí èèyàn tí èèyàn lè dá ṣe láìsí ẹ̀mí mọ́ Ọlọ́run. Borúkọ Jésù. Ẹ̀mí mọ́ ṣalákòóso ayé mi. Ọkàn mi ṣípayá fún ọ. Ayé ń bẹ fún ọnú ayé mi sẹ́. Ẹ̀mí mímọ́, ó yá wọlé wá. Wọlé wá kó wá ṣohun lánú ayé mi. Ẹ̀mí mọ́ wọlé wá. Ẹ̀mí Ọlọ́run wọlé wá. Wọnú ọkàn mi wá. Wá wọlé wá kó wá gba àkóso ayé mi. Ẹ̀mí mọ́ Ọlọ́run wọlé wá. Wọlé wá kó wá ṣe àtúnṣe lánú ọ̀nà mi gbogbo. Ẹ̀mí mọ́ wọlé wá. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù bí tó wà sẹ́. Kí ẹ̀mí Ọlọ́run kó wọlé wá. Àyè ń bẹ fún ọ. Àyè ń bẹ fún ọ. Lórúkọ Jésù. Àyè ń bẹ fún ọ nínú ọkàn mi. Àyè ń bẹ fún ọ nínú ayé mi. Lórúkọ Jésù. Àyè ń bẹ fún ọ lórí iṣẹ́ mi. Máa bọ̀ wá. Wá ṣàkóso. Lórúkọ Jésù. Wá ṣàkóso. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù. Lónìí nínú àdúrà yìí, Olúwa bá mi pàdé. Lórúkọ Jésù nínú àdúrà yìí, Olúwa ṣe tèmi fún mi. It's not only that it's a routine, but also to manifest something great for you. Ebe kó jẹ́ pé every Tuesday ló máa ń gbà á, ṣùgbọ́n kó mú ire bá ọ ní. Olúwa, mo dé. Olúwa, fọkàn ayé mi sẹ́. Mo ti dé bàbá. Olúwa, ṣàtúnṣe lánú ayé mi.
ìwọ ló ní wá. Bàbá mo dé o, orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ìwọ ló ní wá. Bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ìwọ ló ní wá ṣá. Bàbá mo dé o, iṣẹ́ mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe ṣá. Ìwọ ló ní wá. Jésù, bàbá mo dé o, orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Oní Jésù ló ní wá. Bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe ṣá. Ìwọ ló ní wá. Ayé bàbá mi, bàbá mo dé o, orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ìwọ ló ní àwáṣá, kábíyèsí ńlá mi o, bàbá mo dé o, orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ayé mi dọ̀wọ́ rẹ, óyá ayé mi dọ̀wọ́ rẹ, kábíyèsí ńlá bàbá. Ayé mi dọ̀wọ́ rẹ, óyá orí mi dọ̀wọ́ rẹ. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi óyá kó ṣe, bá mi túnṣe. Bá mi óyá kó ṣe, bá mi túnṣe. Bá mi sọ fún Ọlọ́run tó fẹ́ kó ṣe, bá mi túnṣe. Bá mi orúkọ Jésù, bá mi túnṣe kíákíá. Bá mi óyá kó ṣe, bá mi túnṣe. Ayé ọmọ rẹ, bá mi túnṣe. Ilé rẹ, bá mi óyá, bá mi túnṣe. Gángan, bá mi ní wẹ́rẹ́wẹ́rẹ́, bá mi ní kíákíá. Bá mi túnṣe, bá mi túnṣe. Ẹ orúkọ Jésù. Olúwa ṣe àtúnṣe lánàá ayé mi. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú sẹ́. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣe àtúnṣe lórí iṣẹ́ mi. Ọ̀rọ̀ iṣẹ́ mi yìí jó ní ìyanjú. Olúwa ṣe àtúnṣe nínú ayé mi. Olúwa ṣe àtúnṣe nínú ìrìn àjò mi, kí n má bàa wà ń bẹ̀ ṣá. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Olúwa mo gbé ayé mi dé. Olúwa ṣàtúnṣe ńlá. Ìwọ tó mú jújú kúrò nínú ayé, ó mú tèmi náà kúrò. Ìwọ tó mú òfo kúrò nínú ayé sẹ́, ó ló sì ṣófo. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ mo tẹ̀lé. Ó ní ń wá mo dé o. Olúwa ṣàtúnṣe nínú ayé mi sẹ́. Agbá àtúnṣe láwọ nínú ayé mi lọ. Borúkọ Jésù. Ohun tí ayé ti yí dànù, ohun tí ayé ti gbọ́wọ́lé, ohun tí ayé ní kò ṣeé ṣe, ẹ máa ṣe nínú ayé mi lónìí. Ẹ ṣàtúnṣe lánàá ọ̀rọ̀ mi. Ó bá gbàdúrà mi tó wà. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ lórí ayé mi. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Mo ń fẹ́ ọwọ́ àtúnṣe agbára rẹ. Rákàtólẹ́ka pákápáyàbá. Mo ń fẹ́ ọwọ́ àtúnṣe ògo rẹ. Mo ń fẹ́ ọwọ́ àtúnṣe ẹwà rẹ. Borúkọ Jésù bí tó wà sẹ́. Kí Ọlọ́run kó ṣe àtúnṣe nínú ayé rẹ lónìí. Kí ọwọ́ àtúnṣe kó kàn ọ́. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ agbára. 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 Iṣẹ́ agbára tí ó mú ògo jáde. Iṣẹ́ agbára tí ó mú ẹwà rẹ̀. Rátòtò lè kẹtẹlẹ boko páyàbá. Tàn lórí ayé mi gbogbo.
Borúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa náwó agbára ńlá. Olúwa náwó ògo ńlá. Olúwa ṣe àtúnṣe nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá porúkọ Jésù. Agbára tí ń bẹnu lé mi. Agbára tí ń bẹnu lé bàbá. Agbára tí ń bẹnu lé ìyá. Agbára tí ń bẹnu ìran mi. Èèyàn kan gbàdúrà. Agbára tí ń bẹ́ńbẹ̀. Tó bá ní kò sí nǹkan kan òun tara rẹ ni wọ́n ń tàn ọ́. Ẹni tó bá sọ wọn pé kò sí nǹkan kan bí wọ́n ní kó ń ta wọ́n ń tàn àbò ń tan ara rẹ̀. Kò sí nǹkan kan máa ń tàn nǹkan kan ń ṣe ọdún already pé kò tó kò sí nǹkan kan tiẹ̀ tí kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ti ń ṣe. Agbára tí ń bẹnu lé mi o èyí tí ń di ayé àwọn èèyàn mọ́lẹ̀ èèyàn kan gbàdúrà. Agbára tí ń bẹnu ìran rẹ tó di ọ́ tó jẹ́ kó rọ́wọ́ mú láyé ẹ porúkọ Jésù. Ó yá Olúwa tú mi sílẹ̀. Ó yá pa ìyá kàtó làkìrà pa ó sàtàlíàbà. Orúkọ agbára tó mú ayé mi mọ́lẹ̀. Agbára tí ń bẹnu ìran mi tó dè mí. Agbára tí ń bẹnu ilé mi tó di ayé mi mọ́lẹ̀. Ní orúkọ Jésù. Agbára tí ò fẹ́ kó na orí òkè. Ní orúkọ Jésù. Ó yá gbàdúrà. Olúwa gbà mí lọ́wọ́ agbára náà. Agbára tí ń bẹnu ìdílé mi tí ò fẹ́ kí n na orí òkè. Agbára tó ń bẹnu ìdílé mi tó ní àwọn èèyàn ò ní ga ń bẹ. Ẹ porúkọ Jésù tó ní làálàá ṣáánì. Ó yá tó ní làálàá ṣáánì. Pé kó ṣáà máa ṣe. Lotelia kura katayaba. Lotelia utakaliabo. Leketelia utakatayabo. Porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹ tú mi lẹ̀. Lọ́wọ́ agbára yìí. Lọ́wọ́ ipá yìí. Lọ́wọ́ ipá tí ń di ayé àwọn èèyàn mọ́lẹ̀. Ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ń mú ògo dání. Tí ò fẹ́ kí ẹ̀wọ̀ Ọlọ́run kó bú jáde. Ó yá. Lóti àtúndà. Rópetò lẹ́kàtà. Agbára tí ń ba làálàá jẹ́. Tí kàlú tèkè ràpẹ́tò lẹ́kẹ́pọ̀. Ní orúkọ Jésù. Agbára tí ń ba iṣẹ́ èèyàn jẹ́ láyé. Tí ò jẹ́ kí iṣẹ́ ẹni ga. Ní orúkọ Jésù. Agbára tó ní kí èèyàn ṣáà máa ṣe. Tí ò rí ọ̀nà àbáyọ. Tí ò rórí ó na orí òkè. Ó yá. Ìwà agbára yìí níwájú Olúwa lónìí. Nínú ayé mi. Ó yá di asán. Orúkọ Jésù. Níwájú Olúwa lónìí. Nínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. Ó yá di asán. Ní orúkọ Jésù. Nínú ayé àwọn èèyàn yìí. Ìwà agbára tí mú ayé àwọn èèyàn dání. Agbára tí ò jẹ́ kí ayé àwọn èèyàn kó ná orí òkè. Agbára tí ò jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó ṣe rere. Ẹ porúkọ Jésù. Ìwà agbára yìí lónìí. Olúwa sọ di asán. Agbára yìí. Olúwa sọ di òfò. Ẹ má tú ayé mi sílẹ̀. Ayé mi gba ìtúsílẹ̀. Rí sáré abọ́kọ̀ fúradàyàbá. Ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ń di ayé èèyàn mọ́lẹ̀. Ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí ayé ẹni kó ní àṣeyọrí. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí ayé ẹni ní àlùyọ. Ó yá ìwà agbára yìí níwájú Olúwa lónìí. Ó yá di asánú ayé mi. Di asánú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ipá rẹ àtagbára rẹ. Ní orúkọ Jésù. Ipá rẹ àti agbára rẹ lórí ayé àwọn èèyàn yìí kó bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá porúkọ Jésù. Àní gbàdúrà ló wá gbà tí ò fẹ́ kí n lọ bí rí ayé mi. Ọlọ́run gbà mí lọ́wọ́ agbára náà. Mo ní porúkọ Jésù ló wá gbà tí ò fẹ́ kí n débi tí ó ṣètò fún mi láyé. Olúwa gbà mí lọ́wọ́ agbára náà. Ó wá gbà tí ò fẹ́ kí n rí ìyanu. Ó wá gbà tí ò fẹ́ kí n rógo. Ó wá gbà tí ń di ayé tí ń bá ayé ẹni fínra. Tí ò jẹ́ kí ayé ẹni kó gbẹ́rù ẹ̀ dórí. Tí ò fẹ́ kó rí ìyanu sẹ́ẹ̀. Ẹ porúkọ Jésù. Ló wá gbà tí ń jayé mi ìlógun yìí. Agbára tí ń jayé mi ìlógun yìí. Agbára tí ń jayé mi ìlógun. Olófin sọ pé kó gbé gbogbo àmọ́ra Ọlọ́run wọ̀. Ó ní gbogbo ó ní àwọn tó ń dojúkọ. Òun yẹn tó lè fojú rí. Ẹ porúkọ Jésù. Ló wá gbà tí ń jayé mi ìlógun. Agbára tí ń jayé àwọn ọmọ mi lógun. Agbára tí ń ja iṣẹ́ mi lógun. Tí ò fẹ́ kí ọkàn balẹ̀. Wọ́n agbára tí ń dànà rerú. Wọ́n agbára yìí níwájú Olúwa ní ìrọ̀lẹ́ yìí. Ní orúkọ Jésù. Nínú ayé mi kó dasán. Nínú ayé àwọn ọmọ mi kó dòfo. Ní orúkọ Jésù. Ó yá ọmọ Ọlọ́run gbàdúrà lórúkọ Jésù. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ló wá agbára tí ń jayé mi lógun. Èyí tí ò fẹ́ kó orí tiẹ̀ mú. Agbára tí ń jayé rẹ lógun. Èyí tí ò fẹ́ kó rọ́nà àbáyọ. Ló wá agbára tí ń jayé mi lógun. Èyí tí ò fẹ́ kí n ní àṣeyọrí. Wá agbára yìí níwájú Olúwa lónìí. Ní orúkọ Jésù.
ipá rẹ lórí ayé mi bàjẹ́, agbára rẹ lórí ayé mi bàjẹ́, ìmọ̀ rẹ lórí mi bàjẹ́. Orúkọ Jésù, Olúwa bà agbára yìí jẹ́, Olúwa bà agbára yìí jẹ́. Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀, ẹ̀jẹ̀ Jésù tú ayé mi sílẹ̀. Ló wá gbà tí ń ja ayé ẹni lógun ní orúkọ Jésù. Ló wá gbà tí ń ja ọ̀nà ẹni lógun. Ló wá gbà tí ò fẹ́ kí àṣeyọrí dé ní orúkọ Jésù. Ló wá gbà tí ò fẹ́ kí ayé ẹni kó ní ìbùkún. Ó yá ó yá ó yá, gbàdúrà sẹ́ orúkọ Jésù. Ló wá gbára yìí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Ló wá gbà tó lóhùn ò ní fi mí lẹ̀, ló wá gbà tó ní òní yẹ ń lọ láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa bà agbára yìí jẹ́. Ẹ̀yin ogun ọ̀run ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ipá òkùnkùn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù sẹ́ ń kí Ọlọ́run kí iṣẹ́ Káfárì èyí tí Jésù ṣe lórí igi àgbélébùú, ẹ̀jẹ̀ Jésù tí Jésù ta sílẹ̀ lórí igi àgbélébùú, ó bà agbára yìí jẹ́. Agbára tí iṣẹ́ Jésù lórí igi àgbélébùú, ó yá bà agbára yìí jẹ́ lórí ayé mi. Iṣẹ́ Jésù lórí igi àgbélébùú, ohun tí Jésù ṣe lórí igi àgbélébùú, ó yá bà agbára yìí jẹ́ lórí ayé mi. Agbára tí ò fẹ́ jẹ́ ń ṣe rere, agbára tí ò fẹ́ kí ọkàn balẹ̀ láyé, agbára tó ní kó máa lé. Orúkọ Jésù, ohun tí Jésù ṣe lórí igi àgbélébùú, lórúkọ Jésù kó bà agbára yìí jẹ́. Ó yá kó yá agbára yìí dànù. Ó yá ó yá ó yá ó yá, gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Káfárì sọ mí dọ̀tun, gbogbo bànújẹ́ mi fò lọ, gbogbo mi jẹ mí ní Jésù nù kúrò. Káfárì sọ mí dọ̀tun, ó sọ mí dọ̀tun. Káfárì sọ mí dọ̀tun, gbogbo bànújẹ́ mi fò lọ, gbogbo mi jẹ mí ní Jésù nù kúrò. Káfárì sọ mí dọ̀tun, tó sọ ayé rẹ dọ̀tun, tó sọ iṣẹ́ rẹ dọ̀tun sẹ́. Káfárì sọ mí dọ̀tun, gbogbo bànújẹ́ mi fò lọ, gbogbo mi jẹ mí ní Jésù nù kúrò. Káfárì sọ mí dọ̀tun, ó sọ mí dọ̀tun. Káfárì sọ mí dọ̀tun, kò dúpẹ́. Gbogbo bànújẹ́ mi fò lọ, gbogbo mi jẹ mí ní Jésù nù kúrò. Káfárì sọ mí dọ̀tun, mo ní Káfárì sọ yé mi dọ̀tun. Gbogbo bànújẹ́ mi ti fò lọ, gbogbo mi jẹ mí ní Jésù nù kúrò. Káfárì sọ mí dọ̀tun, ó sọ mí dọ̀tun. Káfárì sọ mí dọ̀tun, bànújẹ́ mi fò lọ, gbogbo mi jẹ mí ní Jésù nù kúrò. Káfárì sọ mí dọ̀tun, ayérayé sọ mí dọ̀tun, gbogbo bànújẹ́ mi fò lọ, gbogbo mi jẹ mí
orúkọ Jésù àníṣe iṣẹ́ Jésù lórí igi àgbélébù, iṣẹ́ Jésù lórí igi àgbélébù fún ayé mi ó yá bà iṣẹ́ àṣetì jẹ́. Wọ́n mọ tó ń ṣe ọ́, Olúwa bà iṣẹ́ àmúbọ́ jẹ́. Iṣẹ́ Jésù lórí igi àgbélébù ó yá bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé mi. Iṣẹ́ Jésù lórí igi àgbélébù, ohun tí Jésù ṣe fún mi lórí igi àgbélébù, bá ló ṣe kó ṣe nǹkan fún ọ, àgbà tó bá di mímọ̀ fún ọ ni pẹ̀lú ìgbàgbọ́ yóò sì di mímọ̀ fún ọ. Orúkọ Jésù bà iṣẹ́ àṣetì jẹ́, gbogbo ọwọ́ àṣetì, gbogbo ọwọ́ àmúbọ́ ní orúkọ Jésù nínú ayé mi ẹ pòórá. Àní ní orúkọ Jésù gbogbo ọwọ́ àṣetì, gbogbo ọwọ́ àmúbọ́ iṣẹ́ Káfárì kó bàjẹ́. Àní gbàdúrà lórúkọ Jésù rẹpẹtọlẹkẹ pẹrọ síta yabo. Àní gbàdúrà sẹ́ gbogbo iṣẹ́ àṣetì, gbogbo iṣẹ́ àmúbọ́ lórí ayé mi sẹ́ Káfárì, iṣẹ́ Káfárì kó bàjẹ́ lórí ayé mi, kó sọ́dọ̀fọ́ lórí ayé àwọn ọmọ mi, kó sọ́dọ̀fọ́. Àní gbàdúrà iṣẹ́ Jésù lórí igi àgbélébù bà iṣẹ́ òkùnkùn jẹ́nu ayé mi ní orúkọ Jésù. Sàmù òkùnkùn dòfo gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa lè pe rosi kátàyàbò. Ẹ porúkọ Jésù, ìwọ ọ̀nà là fún mi láyé. Oya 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 ropetolike fradoteya lè predokapelójà orílẹ̀-èdè fi ńlá bú omi o ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà là fún mi. Ẹ porúkọ Jésù bí tẹ wá sẹ́. Oya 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 ìwọ ọ̀nà là fún mi, ìwọ ọ̀nà àṣeyọrí là fún mi. Àní porúkọ Jésù oya ìwọ ọ̀nà là fún ayé mi ní orúkọ Jésù. Mi fẹ́ ṣẹrú mọ́, porúkọ Jésù. Mi fẹ́ wà lẹ́yìn mọ́, mi fẹ́ lòkò páyàdà. Oya gbàdúrà ìwọ ọ̀nà là fún mi. Ìwọ tó ní ọ̀nà lọ́wọ́, ìwọ tí ń ṣe Jésù, ìwọ tí ọ̀nà ń bẹ lọ́wọ́ rẹ, ọ̀nà àṣeyọrí là fún mi ní ọdún yìí. Àní nínú oṣù yìí ni látòní lọ ìwọ ọ̀nà là. Ẹ porúkọ Jésù. Oya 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 àní sọ fún Ọlọ́run ìwọ ọ̀nà àṣeyọrí là fún ayé mi. Ìwọ tó lànà fún àwọn ọmọ Ísírẹ́lì líkàlà bàbá ó sàtà létí òkun gbogbo àṣẹ. Oya lànà fún mi, Olúwa lànà ńlá, Olúwa lànà àṣeyọrí fún mi. Morúkọ Jésù gbogbo agbára tó ní kó máa mú àmúbọ́, agbára náà kó ṣègbé. Agbára tó ní kó máa wá tì, agbára náà kó ṣègbé. Agbára tó ń fa ayé rẹ sẹ́yìn, agbára náà kó ṣègbé. Morúkọ Jésù bí tó wà, ìwọ ọ̀nà là fún mi, ìwọ ọ̀nà àṣeyọrí là fún ayé mi. Àní gbàdúrà ìwọ ọ̀nà àṣeyọrí là fún ayé mi. Ẹ porúkọ Jésù rí kàtólíàbà rópetólíàgà. Ó yá gbàdúrà sẹ́. Olúwa lànà ńlá, Olúwa là ọ̀nà àṣeyọrí, Olúwa là ọ̀nà ògo, Olúwa là ọ̀nà ìbùkún, Olúwa là ọ̀nà ìgbéga, Olúwa là. Àní kó gbàdúrà Olúwa lànà fún mi. Porúkọ Jésù ọ̀nà méjì là, ọ̀nà méjì là, ọ̀nà méjì là, ọ̀nà méjì là. Porúkọ Jésù ọ̀nà àṣeyọrí mi là, ọ̀nà àṣeyọrí mi là láàrin ẹbí láyé, ọ̀nà àṣeyọrí mi là láàrin ọ̀rẹ́, ọ̀nà àṣeyọrí mi là. Porúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù wá gbá tó dó sónú ọjọ́ ọ̀nà mi, wá gbá náà ṣègbè. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ibi tá a ti wá nǹkan tó ń fa ogun pọ̀. Gbogbo wa tá à ń sọ Yorùbá yìí, Yorùbá là ń sọ. Bẹ́ẹ̀ ni ibi tá a ti wá ó tún fa ogun. Ẹkọ́nọ́mì Nàìjíríà gan fa ogun. Bẹ́ẹ̀ ni àyíká rẹ̀ fa ogun. Wẹ́wẹ́ wọ nìkan láàrin fámìlì o ṣẹ̀ tí ń rí nǹkan kan mú jáde ńbẹ̀, ó tẹ̀ tún fa ogun. Ìgbà táwọn yòókù ò bá jẹun, ìlara máa ń mú ogun wá. Ẹ wo máa yẹn bó ṣe ń gbé tọkí ẹnu ló ń gbé gbogbo ẹnu. Àwọn ọmọ orí kankan báwo kò ṣe ní mógun, báwo lè bínú òṣèdè. Ìwọ tó bá tó wá ní sùúrù wá tó wá lọ sọ̀rọ̀ pé èmi ló dẹ̀ sọ̀rọ̀ sí yẹn o, èmi ló wá sọ̀rọ̀ síbẹ̀ yẹn o, màá dẹ̀ bẹ́ẹ̀ wá nǹkan. Hallelujah pé èmi ló sọ̀rọ̀ sí. Àyíká gan fa ogun, àyíká ó fa ogun. Ẹni tó ń gbé lóyìnbó òwe báwọn òyìnbó ológun, òyìnbó náà lógun, òyìnbó náà ní tiẹ̀ tó ń bá dúró. Àwọn náà ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé wọn. Ẹni tó gbé mọ́tò tó lọ gbé mọ́tò gbèsè, ẹgbẹ́ wọn gbé lọ́wọ́ ní lóòló gbà á. Ẹgbẹ́ oríṣi tó bá wọ store kan lọ tó ní good credit, wọ́n á gbé kan lé ẹ lọ́wọ́ tó wà káàkiri. Bẹ́ẹ̀ ni ẹnìkejì tó àgbà ara lé mi ra mọ́tò tó náà bá ní good credit. It's a nice car, it's a nice car. Òun náà lọ gbé tiẹ̀ náà ní kò ní síjà. Ṣùgbọ́n ibi tí ó lọ́ra kan
kó tó rí kan ọmọ ọdún tó máa tọ́ pé ẹni yìí ó dẹ̀ ń gun mọ́tò ẹni tó bá tó wá níwà á tún máa fi mọ́tò ṣakọ́ á tún gbé nǹkan wọlé. Ẹ porúkọ Jésù, gbogbo agbára tó dúró síwájú ọ̀nà ayé mi tí ò jẹ́ láṣeyọrí, gbogbo agbára wọn ni àtẹnikọ́ kí ni Joseph sọ tó táyé ẹ wọnú ogun lọ kí ìrìn àjò rẹ̀ dàrú, kí ló sọ? Ó rọ àlá fún àwọn tó rò pé they will celebrate him. Ìwọ òròpó orí ẹ a máa rí bí àlá yẹn ṣe máa ṣe. Gbogbo agbára tó dúró síwájú ayé mi tó ní àwọn ó rí àwọn ó wò bí ọ̀rọ̀ ayé mi ó ṣe bọ́ sí i. Mẹ́pọ̀ porúkọ Jésù, agbára tó dúró síwájú ayé mi èyí tí ń bá ayé mi lérí pé ní ìdàlẹ̀ àwùsà táyàbò àwọn ó wò bí ọ̀nà ayé mi ó ṣe là. Ẹ porúkọ Jésù, ìwọ tó mú Joseph borí, tó mú Dáfídì borí ogun rẹ̀, ní orúkọ Jésù, ogun tó dúró tì mí rí kàtólì àbò sítàyàbò ètò ń wọ ọ̀nà àṣeyọrí mi pé wọ́n wò bí ó ṣe tí ń ṣe ní àṣeyọrí láyé. Ẹ por Olúwa gbé agbára náà mẹ́, Olúwa bá ogun náà wí. Gbogbo agbára tó dúró síwájú ayé mi ètò ń sọ pé àwọn ò wò bí ọ̀nà ayé mi ó ṣe láṣeyọrí, ní orúkọ Jésù. Ó yá porúkọ Jésù dára. Olúwa jẹ́ kí ogun náà kó wọlẹ̀. Ìwọ ọ̀nà mi là, ọ̀nà mi là, ọ̀nà àṣeyọrí mi ṣí sílẹ̀. Porúkọ Jésù bí tó wà. Ìwọ ọ̀nà mi là, ìwọ ọ̀nà àṣeyọrí ayé mi ṣí sílẹ̀. Àní kó gbàdúrà. Ìwọ ọ̀nà mi là, ìwọ ọ̀nà àṣeyọrí mi ṣí sílẹ̀. Agbára tó dó síwájú ayé mi pé àwọn ò wò bí ó ṣe lu àlùyọ. Agbára tó dó síwájú ayé àwọn ọmọ mi ètò dúró pé àwọn ò wò bí wọ́n ṣe lu àlùyọ, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa porúkọ Jésù bí tó wà látọ̀ lọ. Mo pa ní àṣẹ lónìí, ọ̀nà ayé mi ò gbúdọ̀ yí ọ̀tá mi mọ́. Olúwa dà mọ́ wọn rú, Olúwa rú wọn lójú. Àwọn tó ń wò ọ́ pé ẹ̀fílẹ̀ ó máa fẹ́ lọ fún interview lẹ́ni ẹ̀fílẹ̀ wọ́n ti lọ apply fún kinní yẹn. Olúwa dà wọn, Olúwa bùfọ́jú lù wọ́n. Ọ̀nà mi ò gbúdọ̀ yí wọn mọ́. Àwọn tó ń wo ayé mi lọ́sàn-án, àwọn tó ń wo ayé mi lóru, morúkọ Jésù, ọ̀nà rẹ ò gbúdọ̀ yí wọn mọ́. Àwọn tó ń wò ọ́ lọ́sàn-án, àwọn tó ń wò ọ́ lóru pé ó ti lọ sọ́dọ̀ dókítà o, ó ti lọ bẹ̀rẹ̀ kíní yẹn o, ẹ má jẹ́ kó tó ṣe ṣe o, ó yẹ ẹdẹdẹdẹ lórúkọ Jésù. Ọ̀nà mi ò gbúdọ̀ yí wọn mọ́. Olúwa dà wọn lójú. Rẹ́pàtọ́lì àbáyé ìtàyàbọ̀. Àní kò gbàdúrà. Those that are monitoring your life, monitoring your step in life, Olúwa bù fọ́jú lù wọ́n. Borúkọ Jésù, Olúwa bù fọ́jú lù wọ́n. Ò bá gbàdúrà kí Ọlọ́run kó bù ìfọ́jú lù ọ̀tá rẹ̀. Ó yá ẹ̀yin ogun ọ̀run ẹ bá bù fọ́jú lù wọ́n. Gbogbo àwọn tó ń wo orí ayé mi, gbogbo àwọn tó ń wo ọ̀nà mi, gbogbo àwọn tó fẹ́ kí n láṣeyọrí, ẹ má bá bù fọ́jú lù wọ́n. Borúkọ Jésù bí tó wà, Olúwa bù ìfọ́jú ńlá lù wọ́n. Borúkọ Jésù, Olúwa kó bù ìfọ́jú lù àwọn ọ̀tá rẹ̀. Gbogbo àwọn tí ń ṣọ́ ayé rẹ̀, gbogbo àwọn tí ń ṣọ́ ayé àwọn ọmọ rẹ̀, tó fẹ́ kí ayé rẹ̀ kó lógo. Borúkọ Jésù sẹ́, Olúwa bù ìfọ́jú ńlá lù wọ́n. Olúwa bù ìfọ́jú lù àwọn ọ̀tá mi, ní orúkọ gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ lórúkọ Jésù. Ó yá lórí ayé mi sẹ́ lè pẹ́ o ṣe tẹ̀lẹ́bù. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀, ogun tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi, ogun tó fọwọ́sowọ́pọ̀, Olúwa bù ìfọ́jú lù wọ́n. Ogun tí ń ṣọ́ ìgbésẹ̀ mi láyé, ní orúkọ Jésù, Olúwa bù ìfọ́jú lù wọ́n. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ìwà láfigbé máa nà ṣe ọba. Ìwà láfigbé máa nà ṣe ọba sẹ́. Ẹ̀jà ńlá tó ń dùn mí ayé mi rú, bàbá fi wọ́ gbé o. Kí ni wọn àyè tí o alẹ̀ má mi bá mi mú so, ó jẹ́ pé wọ́n ni. Ìwọ la fi gbé mànà ṣe ọba. Ìwọ la fi gbé mànà ṣe ọba. Ẹja láti lù mí ayé mi rú, bàbá fi wọ́n gbé. Ilé ayé ni ẹlẹ́ má mi bá mi mú so, ó yá lórúkọ Jésù. Lórúkọ Jésù sẹ́. Ọ̀tá ayé rẹ o, ó sá
sẹ́ bàbá ẹja ti lò mí ayé mi bàbá fi wọ̀ gbé ìkìnnú ayé tí halẹ̀ mọ́ mi bá mi ó yá ìwọ la fi gbé mọ́nà sí ọba olúwa fi wọ̀ gbé ìwọ la fi gbé mọ́nà sí ọba ẹja là tó lò mí ayé mi bàbá fi wọ̀ gbé ìní ayé tí halẹ̀ mọ́ mi bá mi mú so lórúkọ Jésù sẹ́. Alágbára ayé rẹ ó ṣubú lórúkọ Jésù ẹni tí ń lépa ayé rẹ ò kọlù rẹ lórúkọ Jésù ọwọ́ Ọlọ́run kó ka ayé rẹ o. Ayé rẹ kó bare ayé rẹ kó lógo ó ṣeé ṣe fún ọ ò láyé. Ìwọ la fi gbé mànà ṣe ọba ìwọ la fi gbé mànà ṣe ọba sẹ́ ẹja láti lo omi ayé mi bàbá fi wọ gbé kìnìún ayé tí halẹ̀ mọ́ mi bá mi ó yá bá mi kúso lórí iṣẹ́ bá mi kúso sọ bẹ́ẹ̀ bá mi kúso sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù bá mi ayàkàtàyàrá ó sì tilẹ̀ bò kàn fúradà yàrá bá mi ọ̀tá ayé mi o bá mi kúso lórúkọ Jésù bá mi kúso àwọn ènìyàn fún ìláyé rẹ sẹ́ má sí dàgàbà bá mi óyá bá mi lórúkọ Jésù bá mi ọwọ́ ẹbí rí tẹ̀tẹ̀lẹ̀ ẹ̀bọ́ kàpáyàbá bá mi kúso lórúkọ Jésù bá mi óyá bá mi óyá bá mi ayàgàdà yàgàdà má rẹ́bẹ̀rẹ̀ bọ̀bọ̀bọ̀ tó lè àbá. Bẹ́ẹ̀ta ya mo ṣàtà mo gbàdúrà ẹnìkan mo gbàdúrà ò ní ṣìṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ń gbé lóyìnbó wọ́n ní iná mi lè sọ bẹ́ẹ̀ o torí ohun tí mò ń wò yìí ẹ kò kí ìsara jẹ́ kí ẹ kí ìsara fún iná mi sọ pé iná tó máa ń plug wọ́n tó bá jẹ́ màmá ń bí i mo bá wo àwọn ẹ bá ṣe ń ṣe nǹkan put more effort to just give them another direction how to do things or to give them a more caution ẹjọ́ mo ń sọ nípa iná àtẹni tó wà lóyìnbó gbọ́dọ̀ àti wọn dédé náà kò sí dédé ò lè ṣe kàn ó bá ṣe ń kọrin yẹn ni mò ń wò yìí bí iná ẹ̀kọ́ kí ìsara a little bit to what you are doing ẹ̀kọ́ kí ìsara díẹ̀ hallelujah obi tí Sátánì bá dúró sí láti jà ológun lórúkọ Jésù lórúkọ ìmọ̀ rẹ̀ kò di asán mo Sátánì bá dúró sí Sátánì máa ń dúró síbi kan ní alúgọ ẹ máa wọrí mu nǹkan tí màá ṣe fún wọn obi tó bá dúró sí lórí ayé rẹ lónìí lórúkọ Jésù ìmọ̀ rẹ̀ kò di asán o ò ní ṣìṣe ọmọ rẹ ò ní ṣìṣe o ò ní ṣìṣe o ò ní ṣìṣe àrùn sí Sátánì ò ní mú ọ ẹ porúkọ Jésù ẹni tí ń da omi ayé mi rú ẹni tí ò fẹ́ kí n ní ìfọ̀kànbalẹ̀ gbogbo tí ń bẹ ní àyíká mi tí ò jẹ́ kí ọkàn mi balẹ̀ ó wá gbénú ayé kó wá ṣe líolío ọ̀pọ̀lọpọ̀ nú ayé kò sí sinmi pé bọ́ọ̀ ètò Ọlọ́run kọ́ fún èèyàn nú ayé nìyẹn ó bẹ́ẹ̀ kí èèyàn dúró sọ́run ju pé kí èèyàn wá nú ayé kó wá jìyà lọ ó ní kó wá gbáládùn ayé ni bẹ́ẹ̀ ni ohun tọ́lọ́run wá yọ ọ̀run lèèyàn ti wá àgbo lèèyàn ti wá ẹ pé ọ̀run lèèyàn ti wá ó bẹ́ẹ̀ kí èèyàn jókòó síbẹ̀ ju pé kí èèyàn wá sínú ayé kó wá máa jìyà kó má rí ògo Ọlọ́run kó má rí ẹwọ Ọlọ́run. You are born for a purpose. You are born to fulfill God's promise and God's plans for your life. You are not just born to suffer. Ọlọ́run ò dá ọ fún yà
Ọlọ́run ò dá ọ fún yà, Ọlọ́run ò dá kò dá kó wá mú àṣetì. Olúwa ó dá mi má bànújẹ́ o. Olúwa ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ. Ìyà óyá Olúwa ó dá mi má bànújẹ́. Olúwa ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o, Olúwa fà mí yọ. Ìyà kò dá ọ máa ṣe tì. Ṣé ọkàn rẹ payá mi tó wà sẹ́? Bẹ̀rẹ̀ sí wo Jésù aláṣepé ìgbàgbọ́, aláṣepé àṣeyọrí gbogbo. Ó dìdà kí òkú ayé rẹ kó bú jáde. Ó dà kí ẹwọ Ọlọ́run kó fara hàn. Ó yá gbàdúrà. Olúwa ó dá mi má bànújẹ́ eléyìí tí mo rí. Olúwa ó dá mi má bànújẹ́ o. Ó yá èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ. Ó yá Olúwa ó dá mi má bànújẹ́. Olúwa ó dá mi má bànújẹ́ sẹ́ o. Èṣù ló ṣe kà o, Olúwa fà mí yọ. Ìyà óyá jáde síta lọ́wọ́ ìjọba. Ó yá jáde síta lọ́wọ́ agbára àmúbọ́. Ó yá jáde síta lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ó yá èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ. Ó yá Olúwa ó dá mi má bànújẹ́. Olúwa ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà o, Olúwa fà mí yọ. Ó yá jáde fà mí yọ. Ìyà fà mí yọ. Ìyà ó yá lórúkọ Jésù. Ọwọ́ agbára kó mú ọ jáde fà mí yọ. Ìyà fà rí pàtọ́lì àbá fà mí yọ. Ìyà ó yá kó jáde ánàlẹ́ àbá sọ́tòlì àbá lórúkọ Jésù. Ó yá ai masaya kayaba. Ó yá lórúkọ Jésù. Anda ya gaba adi agaba baba ro sikerebo. Ó yá lórúkọ Jésù. Dende ya baba sitelebo kuma. Ó yá jáde lórúkọ Jésù. Jáde sẹ́ lórúkọ Jésù. Ó yá jáde lórúkọ Jésù. Ó yá jáde tọmọtọmọ. Jáde síta lórúkọ Jésù. Jáde síta ó yá lọ́wọ́ ọ̀tá. Jáde síta lọ́wọ́ ẹni yìí. Jáde síta ògo ayé rẹ lórúkọ Jésù. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Màá gbàdúrà fún yàn méjì. Mo gbàdúrà fún ẹni tí ń jẹ́ Tósìn. Mo sì gbàdúrà fún ẹni tí ń jẹ́ Tóyìn. Lórúkọ Jésù ọwọ́ agbára kó kàn yín. Lórúkọ Jésù ọwọ́ agbára kó kàn yín. Mo sì gbàdúrà fún gbogbo èèyàn tó wà ní àdúrà yìí. Ọwọ́ agbára Ọlọ́run kó kàn yín. Líkàlẹ́ àbá ó ṣàtàyà. Brade tíri àbúkù pírọ̀tẹ̀ káfà ó tàyè. Agbára tí ń tiri ayé ẹni mọ́lé. Agbára náà kó bàjẹ́. Agbára tí ń tiri ayé ẹni mọ́lé. Agbára náà kó bàjẹ́. Lórúkọ Jésù agbára náà kó bàjẹ́. Agbára tí ń tiri ayé ẹni mọ́lé.
ìwà agbára náà kó bàjẹ́. Mo pa ní àṣẹ lónìí lórúkọ Jésù kó rí tiẹ̀ mú. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, mo ní kó rí tiẹ̀ mú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó ti share prayer, I want you to do that. No àdúrà tí ẹ bá wá bẹ̀. First thing you do, you make sure you be a blessing to somebody. Kó jálábùkún fún ọmọnìkejì ẹ by sharing the prayer. That's the first thing you do. Anytime on your prayer line, whether you're on the phone, whether anywhere that you are listening to it, on the YouTube, showers of blessing, on the radio line, on the phone, anywhere you are listening to it, to this prayer, the first thing you do, you share it. You'll be a blessing. Hallelujah. And the first thing you do, you be a blessing to somebody. Hallelujah. And secondly, you believe in your heart. Bá ṣe ń kọrin yẹn, jẹ́ ká sọ orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Mo rí pé wọ́n ń da yẹ̀pẹ̀ bẹ́ẹ̀ wọ́n ń da yẹ̀pẹ̀ bẹ́ẹ̀ pé kó rí ẹni yẹn mọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ wọ́n ń da yẹ̀pẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa da yẹ̀pẹ̀ bíi tipa kí wọ́n da yẹ̀pẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Ogun ènìyàn má jò borí mi. Ipá ènìyàn má jò ṣẹ́gun mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ntáyé bá ń dàlẹ́ ọ lórí tí ò fẹ́ kó narí òkè, òun fẹ́ kó jáde nìyẹn. Agbára tó lóun fẹ́ tẹ̀ ọ́ rì. Olúwa bá agbára náà jẹ́. Agbára tó lóun fẹ́ tẹ̀ ayé mi rì. Agbára tó lóun fẹ́ tẹ̀ ọ̀nà mi rì. Olúwa bá agbára náà jẹ́ wájú mi lónìí. Mo tọ̀ wá Ọlọ́run alààyè. Agbára tí ń bá ayé mi fínra. Èyí tó fẹ́ tẹ̀ ògo mi rì. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa jẹ́ kí agbára náà kó dòfo. Ẹ̀mọ́ jẹ́ kí agbára náà kó bàjẹ́. Olúwa jẹ́ kí ẹ̀mọ́ agbára náà kó bàjẹ́. Jẹ́ o enda lababo tatalika lababo satayabo. O rapiure stira kalababo talaba. Ó yá lórúkọ Jésù kó mú ọ yọ jáde. Ní orúkọ Jésù kó mú ògo rẹ yọ jáde. Orúkọ Jésù sẹ́. Agbára tó lóun fẹ́ tẹ̀ ọ́ rì. Agbára tó fẹ́ kó lóhùn láyé. Ẹ pe orúkọ Jésù. Lift your voice and pray to God. Agbára tó fẹ́ kí n fọhùn jáde. Agbára tó lóun fẹ́ tẹ̀ ayé mi rì. Every power that want to bury your life. Ní orúkọ Jésù. Every power that want to bury your dreams. Ó yá bògo jẹ́ agbógo lọ. Ayé ògo dànù. Ní orúkọ Jésù àtẹ̀ ògo rì. Ní ọ̀nà mi gbogbo. Agbára wọn kó bàjẹ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa bá agbára wọn jẹ́. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa bá agbára wọn jẹ́. Olúwa bá agbára wọn jẹ́. Olúwa bá ìmọ̀ wọn jẹ́. Olúwa sọ ìmọ̀ wọn dòfo. Mo orúkọ Jésù tó wà sẹ́. Olúwa sọ ìmọ̀ wọn dòfo. Ìmọ̀ wọn kó di òfo. Ní orúkọ Jésù. Ipa wọn lórí ayé mi kó bàjẹ́. Ẹni tó lóun fẹ́ tẹ̀ ògo rì. Ẹni tó lóun fẹ́ tẹ̀ ògo rì. Ní orúkọ Jésù. Ìmọ̀ wọn kó bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run. Ògo ayé mi bú jáde. Let my glory manifest. Ògo ayé mi bú jáde. Ìwọ ògo ayé mi tàn jáde. Mẹ́gbọ́ porúkọ Jésù. Ògo ayé mi tàn. Mẹ́gbọ́ porúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa jẹ́ kí ògo tàn jáde. Ògo ayé mi tàn. Let the glory of your life manifest. Ògo ayé rẹ tàn. Ògo ayé mi bú jáde lónìí. Bú jáde Ọlọ́run alààyè. Kí ògo mi tàn. Bú jáde Ọlọ́run alààyè. Repato le kapari stila. Ropelu ketele kapa. Repeto le ketele austata. Borúkọ Jésù bí tó wà sẹ́. Kí ògo rẹ bú jáde. Ògo tálé àwọn fẹ́ tẹ̀rì. Ògo iṣẹ́ rẹ, ògo ìrìn àjò. Ní orúkọ Jésù. Olúwa gba ògo mi. Ní orúkọ Jésù bú jáde. Ògo ayé mi bú jáde. Orúkọ Jésù bí tó wà. Ògo ayé mi bú jáde. Ògo ìrìn àjò mi bú jáde.
Olúwa fi ògo ńlá hàn lórí ayé mi orúkọ Jésù. Olúwa fi ògo hàn lórí iṣẹ́ mi, ògo kó tàn jáde, ògo ayé rẹ kó tàn orúkọ Jésù. Olúwa jẹ́ kí ògo rẹ tàn lórí ayé mi ní orúkọ Jésù. Orúkọ Jésù sẹ́, ó yá orúkọ Jésù. Máa tó lè bá ró ṣèké tẹ́lẹ̀bọ̀, máa tó ó yá bàbá máa jẹ́ káyé bèrè pé Jésù mi dà ó ní kò fi ràn mí lọ́wọ́. Bàbá máa jẹ́ káyé bèrè pé Jésù mi dà sẹ́ ní kò fi ràn mí lọ́wọ́. Lóhùn ògo rẹ̀ hàn láyé mi o, aráyé lè máa ṣe lólùgbèjà. Ó yá ohun ògo rẹ̀ hàn ayé mi, aráyé lè máa ṣe olùgbèjà. Ó ní kí ló gbọ́ sẹ́, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Èmi á dára, èmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o ìròyìn ayọ̀ nínú ẹbí rẹ, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Èmi á dára, èmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o ìròyìn ayọ̀ nínú ọdún yìí, ìròyìn ayọ̀ ni mo gbọ́ nínú ilé mi. Èmi á dára, èmi kò ní ṣòro ṣe. Ó yá o, mo gbọ́ o onípò gbọ́sẹ́, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Èmi á dára, èmi kò ní ṣòro ṣe. Bàbá mo gbọ́ o ìròyìn ayọ̀ kíákíá, ìròyìn ayọ̀ ni mo gbọ́ nínú ilé mi. Èmi á dára, èmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó yá kó ṣeé ṣe fún ọ láyé. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ nínú ilé mi. Èmi á dára, èmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó yá ìròyìn ayọ̀ ni mo gbọ́ nínú ilé rẹ. Tiwa dára, tiwa kò ní ṣòro ṣe. A gbọ́ o ìròyìn ayọ̀, ó yá ó yá. Mo gbọ́ o ìròyìn, ó yá kó gbọ́ lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ. Mo gbọ́ o ìròyìn ayọ̀. Ẹ porúkọ Jésù, ìwọ ògo bú jáde, ọ̀rọ̀ mi já sí ìyanu. Porúkọ Jésù dáadáa, ìwọ ògo bú jáde, ọ̀rọ̀ mi já sí ìyanu. Lórúkọ, ó jẹ́ kí n gbọ́ ìwọ ìròyìn ayọ̀ tí mò ń retí, ìwọ ìròyìn tí ayé mi ń dúró dè ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà sẹ́, Olúwa mú mi gbọ́, Olúwa mú mi gbọ́, etí mi gbọ́, etí mi gbọ́. Orúkọ Jésù mi tó wà, ó dẹ́ kó gbọ́ ìròyìn ayọ̀. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi gbọ́. Rábì àwù sàtáyà, rábì àwù sàkálẹ̀ àpòrìà rẹ̀, rẹpẹtọ́lì pérètètìyà. Ó yá gbàdúrà, Ọlọ́run kó fún ọ gbọ́ lónìí ìròyìn ayọ̀ lórí ọmọ ní orúkọ Jésù Násárẹ́tì. Ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi gbọ́, mo fẹ́ gbọ́ ní kàtọ́lì àwù sàtáyà bọ̀. Ó yá gbàdúrà, ó dá kó gbọ́ ìròyìn ayọ̀ sẹ́, ó dá kó ṣẹlẹ̀ nú ayé rẹ ní orúkọ Jésù. Kó dọlọ́mọ láyé, ó dá kó ṣẹlẹ̀ nú ayé rẹ pé ọ̀nà rẹ là, ó dá kó ṣẹlẹ̀ nú ayé rẹ pé olú àlùyọ. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Nínú ọdún yìí ni Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ pé mo rí ìwé ìgbélú mi gbà. Àní gbàdúrà àṣẹ ní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ bí kàtọ́lì àbò sàtáyàbà lí predokopaya lé predotiya. Ó yá gbàdúrà mi tó wà. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ ní orúkọ Jésù bí ọ̀nà ayé rẹ là. Ó yá ó yá ó yá. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ pé mo rí tèmi mú láyé. Àní porúkọ Jésù. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ pé ọ̀nà àbáyọ là fún mi. Ó yá gbàdúrà porúkọ Jésù. Ẹ má jọ̀ọ́ ṣẹlẹ̀,
ẹ má jó ṣẹlẹ̀, ẹ má jó ṣẹlẹ̀, ẹ má jó ṣẹlẹ̀, ẹ má jó ṣẹlẹ̀, ẹ má jó ṣẹlẹ̀, ẹ má jó ṣẹlẹ̀, ẹ má jó ṣẹlẹ̀, ẹ má jó ṣẹlẹ̀ pé ilẹ̀kùn ṣí, ẹ má jó ṣẹlẹ̀ pé ọ̀nà àbáyọ́lá, ẹ má jó ṣẹlẹ̀ pé ògo jáde, ẹ má jó ṣẹlẹ̀ ní orúkọ Jésù, ẹ má jó ṣẹlẹ̀ ní orúkọ Jésù, ẹ má jó ṣẹlẹ̀ ní ayé mi sẹ́, ẹ má jó ṣẹlẹ̀ ní ayé àwọn ọmọ mi sẹ́, ẹ má jó ṣẹlẹ̀ pé ògo tàn jáde, ẹ má jó ṣẹlẹ̀ pé ọ̀nà àbáyọ́lá orúkọ Jésù, ẹ má jó ṣẹlẹ̀ ní ayé àwọn èèyàn yìí, ẹ má jó ṣẹlẹ̀ ní orúkọ Jésù nínú oṣù yìí, ní orúkọ Jésù, ẹ má jó ṣẹlẹ̀ ní orúkọ Jésù pé ògo wọn tàn jáde, ní orúkọ Jésù pé o gbọ́rọ̀ yẹn ayọ̀, ní orúkọ Jésù pé àfihàn fún ayé rẹ, ẹ má jó ṣẹlẹ̀ ní ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù pé wọ́n bímọ, ẹ má jó ṣẹlẹ̀ pọ́rọ̀ kọ, ẹ má jó ṣẹlẹ̀ pọ́ríwé ìgbélu, ẹ má jó ṣẹlẹ̀, mo ní orúkọ Jésù, mo ní kó ṣẹlẹ̀ ní ayé rẹ, mo ní kó ṣẹlẹ̀ ní ayé rẹ, bí ọ̀tá rẹ fẹ́, mo ní bí ọ̀tá rẹ kọ̀, èmi pàṣẹ ni ní orúkọ Jésù, ràtí àdàbà ó takada, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ kó lọ́mà, yóò ṣẹlẹ̀ kó sàn, yóò ṣẹlẹ̀ ní orúkọ Jésù kó gbàtúsílẹ̀, yóò ṣẹlẹ̀ kó tẹ̀síwájú, yóò ṣẹlẹ̀ ní orúkọ Jésù pé ayọ̀ rẹ dé, ayọ̀ rẹ kún, mo ní yóò ṣẹlẹ̀ pé ọ̀nà rẹ là, mo ní yóò ṣẹlẹ̀ ní orúkọ Jésù pé èrè wá orí, mo ní yóò ṣẹlẹ̀ ọ̀nà ògo dé, mo ní yóò ṣẹlẹ̀ ní orúkọ Jésù, ó yá yóò ṣẹlẹ̀, mo ní yóò ṣẹlẹ̀ sí ọ nínú ọdún yìí, ire gbogbo tó ń gbà ládùá ní orúkọ Jésù, ire gbogbo tó ń gbà ládùá lórí ọmọ yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, màtólì àràbò ló bá ní àṣẹ ni ní orúkọ Jésù, yóò ṣẹlẹ̀ ní ọdún yìí, mo ní yóò ṣẹlẹ̀ ní ọdún yìí sí ọ tilétilé ní orúkọ Jésù pé ọ̀nà là fún ọ, mo ní yóò ṣẹlẹ̀ tilétilé tẹbí tará ní orúkọ Jésù pé ògo rẹ tàn, ó yá yóò ṣẹlẹ̀ rẹpẹtọyà, ọ̀táyé rẹ mọ̀fọ, ọ̀táyé rẹ mọ̀fọ, ọ̀tá rẹ mọ̀fọ, ọ̀tá rẹ mọ̀fọ, ọ̀tá rẹ mọ̀fọ, ọ̀tá rẹ mọ̀fọ, ẹni tó dó tì ọ́, ẹni tó dó tayé rẹ, ẹni tó dó tì ìṣeré rẹ, torí pé kò ní bọ́ sí ní orúkọ Jésù, ó mọ̀fọ, èmi paláṣẹ yóò dára fún ọ, ó ṣe rere, yóò dára fún ọ, ó rí ṣe, ó rí mú ní orúkọ Jésù, mo ní ó rí ṣe, mo ní ó rí mú, ó ní ṣe làálàá lásán ní ìdàlẹ̀ àbá ó sàtà, ó ní dààmú, ó ní dààmú, ó ní dààmú, ayé ò ní kẹ́gẹ́ ní àbá ó sàtà, gbogbo ẹnu àbùkù, gbogbo ẹnu yẹ̀yẹ́ ní orúkọ Jésù, gbogbo ẹnu ẹ̀gàn ní orúkọ Jésù, ó dópin, ó dópin, ó dópin, mo pa ní àṣẹ lónìí, mo ní gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí ní orúkọ Olúwa, ó yẹ rí ìyanu ní orúkọ Jésù, ní orúkọ Olúwa, mo ní kẹ́ rí ògo ní orúkọ Olúwa, mo ní kẹ́ rí ẹwà ní orúkọ Olúwa, ilẹ̀kùn yín kó ṣí ní orúkọ Olúwa, ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ kó là fún yín, kẹ́ ẹ ṣe rere, kẹ́ ẹ ṣe rere, gbogbo agbára tó dáwọ́ bo ògo yín, tó daṣọ àbùkù bò yín ní orúkọ Jésù, Olúwa kó mú kúrò, aṣọ ẹ̀gàn kó kúrò, aṣọ ẹ̀gàn kó kúrò, aṣọ èrí kó kúrò ní orúkọ Jésù, aṣọ àbànújẹ́ kó kúrò, kẹ́ ẹ láyọ̀, kẹ́ ẹ láyọ̀, kẹ́ ẹ láyọ̀, kẹ́ ẹ rí pàṣẹ àdúrà ní àbáwò sàtáyàwó, mo ní kẹ́ ẹ rí ìyanu àdúrà, mo ní kẹ́ ẹ rí ògo àdúrà, mo ní kẹ́ ẹ rí ẹwà àdúrà, orúkọ Jésù kọ́run kó gbọ́, k'Olúwa kó dá yín lóhùn ní orúkọ Jésù, kó lomijé yín nù, ẹ ní sọkún mà, ayagabayo sàtáyàbò rápẹtòlìkàtà rébèlò sẹtìlẹbò, ẹ ní sọkún mà, ìyanu bẹ̀ lórí ayé, ògo bú jáde, ìyanu bẹ̀ lórí iṣẹ́ yín ní orúkọ Jésù, ẹ ní wàlásàn rápàtòlìàbà, kọ́lọ́run kó bá yín pàdé, kọ́lọ́run kó bá ayé yín pàdé, ẹ lọ́nu agbára Ọlọ́run yìí, ẹ lọ́nu ẹwọ Ọlọ́run yìí, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Bóyá mi ì tí ì sọ nípa àdúrà tiẹ̀, bóyá sọ ohun tó fẹ́ fún Ọlọ́run, rántí pé ẹni tí ń béèrè ní rí gbà o, mo fẹ́ kó o béèrè lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ sẹ́, Olúwa ohun tí mo fẹ́ rèé, Ọlọ́run kó fi gbà rọ̀ ọ́ lọ́rùn, kí ayé rẹ kó bẹ̀rẹ̀ sí dùn kó dùn ju yín lọ látòní lọ, àní kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa jẹ́ ó ṣeé ṣe, jẹ́ kí ìbéèrè wọn kó ní ìdáhùn, Olúwa kó fèsì fún ọ, ohun tó béèrè níwájú Olúwa
kí Ọlọ́run kó ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ fún ọ. Àwọn tó fa àkókò sí ẹgbẹ́ Ọlọ́run tó bá lè ṣe báyìí fún lọ́jọ́ báyìí lórúkọ Jésù mo ní kó bọ́ sí kí àṣẹ kó gùn ún. Lọ́jọ́ bó ṣe ọjọ́ tó fi sí yẹn kó bí bẹ́ẹ̀ fún ọ bẹ́ẹ̀. Kí ògo àtẹ́wọ́ Ọlọ́run kó farahàn. O ti bólúwa sọ o lórúkọ Jésù. Kó orí ìyanu. Kó orí ìyanu. Kó orí ìyanu, kó orí ògo. Mo ní kó orí ìyanu, kó orí ẹwà. O ti bọ́ lọ́run sọ. Kó rí bẹ́ẹ̀ fún ọ. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Nítorí mo ti sọ fún Baba. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Torí mo ti sọ fún Baba. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Baba. Ọ̀rọ̀ mi dọ́pẹ́. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ o. Má ronú mọ́. Ọ̀rọ̀ rẹ̀ dọ́pẹ́ o. Títí láyọ̀ ni mo bá wíṣẹ́. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ o. Ọ̀rọ̀ rẹ̀ dọ́pẹ́ sẹ́. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ o. Ó dọ́pẹ́. Ó dọ́pẹ́ lọ sẹ́. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ o. Ọ̀rọ̀ rẹ̀ dọ́pẹ́ láyé. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi dọ́pẹ́. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ o. Nítorí pé torí mo ní Jésù Olúwa o Baba. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ o. Torí pé torí mo ní Jésù Olúwa o Baba. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ o. Ọ̀rọ̀ rẹ̀ dọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ o. Gbogbo ayé rẹ̀ ló jáde o. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ o. Ó dọ́pẹ́ lọ o. Baba mẹ́rin. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ o. Nítorí pé lórí mo ní Jésù lálábàárò. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ o. Lórúkọ Jésù gẹ́gẹ́ bó ṣe sọ kó rí bẹ́ẹ̀. Kí Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún ọ. Bó ṣe fẹ́ lọ sùn, Olúwa kó bọ́ ọ sọ̀rọ̀. Olúwa kó ṣe ẹ lójú ẹ̀mí. Ojú ẹ̀mí rẹ kó ṣí. Etí ẹ̀mí rẹ kó ṣí. Kó gbọ́ ohùn Olúwa. Kó gbọ́ ohùn Olúwa. Kí ìyanu tó gbèrè kó farahàn. Ó bá Ọlọ́run sọ̀rọ̀ ni. Kó rí bẹ́ẹ̀ fún ọ gẹ́gẹ́ bí ìbéèrè rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní alẹ́ lédè Ìgbò ní aago 9. And by God's grace, I'm not promising. Don't let me say ẹ̀yin tẹ́ wà lórí. Don't let me say it. When you see me, you see me. Hallelujah. I know where is Wednesday. I put Wednesday off out of it. Sometimes I just know. Hallelujah. But I'm not promising anyone. Hallelujah. If you see, you see. And you praise God. Hallelujah. But the capital of pé agbá Ọlọ́run àdúrà ń bọ̀ níwájú wa láti gbà. I mean, when I say àdúrà, I mean àwẹ̀. Hallelujah. And àwẹ̀. So mo gbé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Sometimes you bí àwọn kanú ayé ènìyàn kò ní lọ láìsí àwẹ̀ àtàdúrà. So sometimes you add the fasting to it, so you make it good. Hallelujah. And also those in London, we are putting things together. And not only in London again, also those in France also by God's grace, we are working in France and Ireland. So we are working things out by God's grace. So you are available. Just let us know that money is a thought of life
that matters. When she ìró bẹ̀ pé ìró náà dá mi sọ bẹ́ẹ̀ but how life been blessed. So if you are in those areas, whether you're in London, just let me know. But if I will put it together that if we can put 5 people, not five people, hallelujah, let's see. If you talk to me about it and see, I don't mind, but let's see if at least 5 or more, hallelujah. And the Lord you will go. If you can put 5 together, not like one people having, if you're in London, there's a place to be having a program, except you a little bit far or something like that. Hallelujah. So because I'm doing 5 all over, I'll be tired. Hallelujah. The Lord you will go bless you and increase in all good things. Let's share the grace. Orí ọ̀fẹ́ Jésù sùlọ, ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Kí Ọlọ́run kó ya omi ẹ̀ sí mọ́, kó di agbára nù ẹ́. Bó bá ti mú kó rí ìwòsàn, kó rí ògo Ọlọ́run, kó rí ìyanu, ojú òní tì ọ́, ojú òní tì ọ́, àdúrà rẹ ti gbà, ó ti ṣeé ṣe, bẹ́ẹ̀ ni ó sì rí, láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù, hallelujah, hallelujah. Ẹnìkan, Olúwa fún ọ ní ìṣẹ́gun. Ẹnìkan, Olúwa fún ọ ní ìṣẹ́gun. Olúwa fún ọ ní ìṣẹ́gun lọ́wọ́ ogun àìní kí ẹ má ní. O ní ẹnìkan, ìṣẹ́gun jẹ́ tiẹ̀ lọ́wọ́ ogun àìní kí ẹ má máa ní nǹkan. O ní ìṣẹ́gun, wàá dẹ̀ ti mọ̀ látòní lọ bí nǹkan kan ti yàtọ̀ lọ́wọ́ ogun àìní. Olúwa fún ọ ní ìṣẹ́gun lọ́wọ́ ogun àìní. Wàá dẹ̀ mọ̀, wàá mọ̀ pé nǹkan kan dé, ire dé lọ́wọ́ ogun àìní. Olúwa fún ọ ní ìṣẹ́gun, bẹ́ẹ̀ ni ó ṣe rí. Jésù Olúwa wa, àmín, àmín.